Fortunately for me, unfortunately for them, kò sí èèyàn rẹ̀ mọ́. Pastor tí mo lọ introduce ìyàwó mi sí, ìyẹn ìyàwó àfẹ́sọ́nà mi ló ń bá ìyàwó àfẹ́sọ́nà mi ní àjọṣepọ̀. Coded babe, nǹkan kan o, èèyàn tó bá kàn ló mọ̀. Ọ̀rọ̀ yìí mo máa wò nínú eré àgbéléwò ni, mi ò mọ̀ pé ó ń ṣẹlẹ̀ lóòótọ́. Mo ti ní ìyàwó rí, mo dẹ̀ bí mọ́yọ́ kan. Ìyàwó mi ti lọ. Ẹ̀gbọ́n mi ló introduce àfẹ́sọ́nà yìí sí mi, tí a sì jọ ń fẹ́ra wa. Nígbà tó yá mo mú lọ sí ọ̀dọ̀ pastor wa. Pastor wa gbàdúrà fún wa ní ọjọ́ náà. Láti ìgbà yẹn ni àfẹ́sọ́nà mi ti wá sí church wa. Mo rí pé àfẹ́sọ́nà mi àti pastor mi wọ́n get along dáadáa. Mi ò fura sí wọn torí ẹni tá bá ń bá rìn a kì í fura sí. Àmọ́ ní ọjọ́ kan pastor wa pe àfẹ́sọ́nà mi. Èmi rí kọ́ọ̀lù yẹn ìgbà tí mo ti rí nọ́mbà pé pastor church mi ni mo fẹ́ gbé. Àfẹ́sọ́nà mi sáré sí mi, ó gba fóònù lọ́wọ́ mi. Mo wò pé kí ló ń ṣẹlẹ̀, àmọ́ ọkàn mi ò ro nǹkan burúkú kankan. Mo ká wọn mú lọ́rùn ọwọ́ ni o, kì í ṣe ègún rárá. Mi ò mọ̀ pé pastor mi ti ń bá àfẹ́sọ́nà mi ní àjọṣepọ̀. Gbogbo ọ̀rọ̀ tí bá sọ fún pastor mi ló ń sọ fún àfẹ́sọ́nà mi. Bẹ́ẹ̀ sì ni pastor mi ló ń kọ́ àfẹ́sọ́nà mi sí mi wípé mi ò dáa, mi ò ṣe gbá. Ní ọjọ́ yìí, àfẹ́sọ́nà mi login Facebook account ẹ̀ sí orí fóònù mi. Ó wá gbàgbé kó log out. Coded babe. Ohun tí mo rí yà mí lẹ́nu gan. Mo fẹ́ lè wọlẹ̀ débi pé pastor mi ti ń bá àfẹ́sọ́nà mi sùn. Wọ́n ti ṣe débi oyún. Bí mo ṣe rí mo kọ́ gbogbo mẹ́sẹ̀jì yẹn. Ìgbà tó bẹ̀rẹ̀ sí bára wọn sọ̀rọ̀, mo copy ẹ̀. Ọjọ́ tí mo lọ sọ́dọ̀ pastor mi, kò pẹ́ sí ọjọ́ yìí pastor mi lórí Facebook, wọ́n háì ara wọn, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Débi wípé àfẹ́sọ́nà mi ti ṣẹ́yún méjì fún pastor mi. Mo fi hàn ìyàwó pastor mi o, torí pé ojú bá ń ṣe pin, ẹja máa fi hàn ojú. Ìyàwó pastor mi sọ pé èmi náà ti rí lára nǹkan tí òun fèsì nínú ìgbéyàwó òun nìyẹn. Ẹ̀gbọ́n àfẹ́sọ́nà mi pè mí, wọ́n sọ fún mi pé ọmọ burúkú ni, pé bó ṣe máa ń ṣe káàkiri gbogbo àdúgbò nìyẹn. Mo mọ̀ pé mi ò lè fẹ́ mọ́, àmọ́ fún àwọn ènìyàn bíi tèmi tí wọ́n gba pastor wọn gbọ́ ju Ọlọ́run wọn lọ, kọ́ lè fi ṣe àríkọ́gbọ́n. Coded babe, ẹ post ẹ má dárúkọ mi tàbí orúkọ àfẹ́sọ́nà mi. Ẹ ṣé.